Welcome to Masokomo Word and Prayer Message Class. Mo máa kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokomo o. Táàyè bá wà ẹ ṣe àmì ilẹ̀ sì ran obìnrin náà lọ́wọ́, yes or no. Ìwé Ìfihàn chapter 12 verse 16. Mo kéde ẹ̀ láti òní lọ gbogbo ilẹ̀ tó o bá tẹ̀ wọ́n máa ṣèrànlọ́wọ́ fún ẹ lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti inú ìwé Jeremiah orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n rẹ̀. Jeremiah chapter 32 verse 27. Wo èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan àwà tí ó ṣòro fún mi bí. Ẹsẹ̀ Bíbélì yìí ìbéèrè tí ó fẹ́ ìdáhùn, ìbéèrè tó ní ìdáhùn online ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ gbogbo àgbáyé láti pàṣẹ wòlíì Jeremiah ní ìgbà kan rí. Èmi ló dàbí wòlíì Jeremiah ní kíláàsì báyìí. Ẹ̀yin ni àgbáyé tí ẹni tí àwọ̀kọ́ tí kọ́ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀pẹ́ gbọ́, is there anything difficult? Is there anything impossible for the creator, for God? Yes or no? Capital no ni, torí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Yes. Inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokomo. Ọba tí nani tí a tún ń sátọ̀ ló ti fi Masokomo Word and Prayer Message rán mi sí ẹ̀yin tó yẹ pé ẹ ní àǹfààní láti wá sí kíláàsì ní sáà yìí. Àkòrí eléyìí ni what God will not do, ohun tí Ọlọ́run kò ní ṣe. Eléyìí ni series 3 o. Case study wa níbí ni Father Abraham, bàbá ìgbàgbọ́ tí ṣe Abraham. A máa kọ́ ẹ̀kọ́ yẹn láti inú ìwé Genesis orí ìkejìlá ẹsẹ̀ ìkẹwàá àti Genesis orí 20 ẹsẹ̀ ìkíní rẹ̀. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà, Abrahamu sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì láti ṣe àtìpó níbẹ̀ nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ náà. Kábíyèsí Ọlọ́run. Ìyàn kò sóúnjẹ, owó oúnjẹ, ìyàn pọ̀, ohun tó lè dúró gẹ́gẹ́ bí ìyàn tó mú ìyàn pọ̀ gan. Kátẹ̀ ni pé oúnjẹ àti owó, ìyàn ẹ̀ mú Abrahamu nílẹ̀ tí Ọlọ́run ṣèlérí fún pé ilẹ̀ wàrà àti oyin. Ọmọkùnrin baálé wá òpin kò yẹ kó rí báyìí, ó dẹ̀ gbé ìgbésẹ̀ láti kúrò ní Kénáánì láti lọ sí Íjíbítì. Yes. Ìwọ tí arán mi sí ti wà ní kíláàsì yìí báyìí, kí ló ohun kẹta tí Ọlọ́run kò ní ṣe? Another thing that God will not do, ohun kẹta tọ́lọ́run ò ní ṣe ni pé Ọlọ́run ò ní dè ẹ́ mọ́lẹ̀. God will never tie you down pé kó so mí mọ́lẹ̀ bí ìdírègbè, kó so ẹ́ mọ́lẹ̀ bí ìdírègbè bí ewúrẹ́ àbí ẹdìyẹ. Ara o, Ọlọ́run ò ní dè wá mọ́lẹ̀ o. Lórí ìgbésẹ̀ tó ti gbé, o ti wọkọ̀ marriage báyìí, wedding ti kọjá, o ti wà ní marriage báyìí, o ti bẹ̀rẹ̀ ministry, o ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, o ti bẹ̀rẹ̀ owó yẹn, o ti bẹ̀rẹ̀ ọjà yẹn báyìí. Kí ló wá kù? Kò rí bí o ti lérò. Ó dàbí pé àbí mo ṣe mistake, àbí mo ṣe ìrìnàjò ìyá ni, àbí mo ṣe ìrìnàjò lọ ni. O wá rò pé kò sá. Ohun kẹta tí Ọlọ́run ní ṣe nìyẹn. Tó bá sá tó sá lọ bẹ́ẹ̀, o miss ẹ̀ nìyẹn for life. Ṣùgbọ́n Ọlọ́run ní sọ fún ẹ kí n la ojú ẹ pé òun kò ní dè ẹ́ mọ́lẹ̀. God will never tie you down. Ìwé Aláwọ̀ yóò sọ pé àbáfirú èyí ṣe wọ ó wá jẹ́ gbà á. Ẹni ìjà ọba ní pẹ̀lẹ́ lọ́kùnrin o. Ẹnì kan máa sọ̀rọ̀ ní kíláàsì sí náà pé Abraham torí oúnjẹ ló wá kúrò ní Kénáánì, ó wá lọ sí Íjíbítì. Yéè, ẹni tí yóò rìn lórí omi rí. Ẹgbọ́n ṣé ó gbọ́dọ̀ fi Pétérù ṣe ẹ̀yẹ? Láíláí kò possible tí irun máa fi Pétérù ṣe ẹ̀yẹ. A jẹ́ pé ẹni bẹ́ẹ̀ ò ní ìrírí yẹn, torí pé ìwọ gan fúnra ẹ gbé omi báàfù kan lẹ̀ tí ẹ̀rìn lórí ẹ̀ káwọ́ bóyá o lè lórí ẹ̀. Ìyàn ní responsible husband tó ń wo ìyàwó ẹ̀ tí ní pa kátẹ́lẹ́ òun máa rọ́mú ṣáwá dúró. Káwá ní Abrahamu ti ní ọmọ, responsible father, ó wà àwọn ọmọ tiẹ̀ bóyá orí kò wá ní gbégbèsè, bí jẹ́ kó gbégbèsè o. Ṣùgbọ́n ẹni tí àwòkọ́ tí kọ́ ni ti kọ́ mi, ó ti ṣàlàyé, ó yé mi, ó ní kí n la ojú ẹ̀yin tó wá sí kíláàsì ti pé nínú ètò Ọlọ́run fáyé ẹ̀ yìí, nínú ọkọ̀ àyànmọ́ yìí, nínú ìrìnàjò iṣẹ́ ẹbí ìgbéyàwó yìí, ó fẹ́ sá torí kò tí ì rí bó ṣe fẹ́ kó rí. Òun ò ní dè ẹ́ mọ́lẹ̀ o, kò ní tie you down. English ṣàbí sọ pé God does not promise to take you over but to take you through. Ọlọ́run ò ṣèlérí láti mú wa fò kọjá. Rárá o, ó máa mú wa gbanú ẹ̀, á mú wa là kọjá ni o. Ohun tí English ṣàbí sọ bẹ́ẹ̀ nìyẹn o. Mo dẹ̀ ṣe Bible research, àpẹẹrẹ méjì ni mo rí bẹ̀ tó àpẹẹrẹ pọ̀ mbẹ̀ ṣùgbọ́n méjì. Joseph nígbà tí Ọlọ́run bá Joseph sọ̀rọ̀, ìran ògbó ọjọ́ wájú Joseph ni Ọlọ́run mú kí Joseph lálá ẹ̀. Kò sọ fún Joseph pé wọ́n á fẹ́ pa ẹ́ o, wọ́n á ta ẹ́ o, wàá lóko ẹrú o, wàá lọ ẹ̀wọ̀n o. Abẹ́fẹ́ sọ fún mi pé Ọlọ́run ò mọ̀ pé Joseph máa lọ ẹ̀wọ̀n, kò mọ̀ pé wọ́n fẹ́ pa. Ẹni tó dá ojú ò lè ṣaláyé ràn. God does not promise to take you over but to take you through. Ìkejì, mo ka Bíbélì mi dé 13 verse 17 to 18, ìwé Exodus 13 verse 17 to 18. Nígbà tí Ọlọ́run mú àwọn Ísírẹ́lì kúrò nílẹ̀ Íjíbítì pé ó yá ẹnì ṣó nílẹ̀ ìlérí, ẹnì ṣó ní promised land. Bible sọ pé Ọlọ́run ò mú wọn gba ibi tó yá, ó mú wọn gba ibi tó jìn. Ṣé wàá túmọ̀ sí pé Ọlọ́run jẹ́ wicked God? No, kò promise kó máa mú wa over, á mú wa là kọjá. Nígbà tó bá wà ń là kọjá tó ń dàbẹ́ ni pé kò rí bó ti lérò, ó máa fẹ́ wá sí ẹ lọ́kàn gẹ́gẹ́ bí ènìyàn pé the next thing ni pé sá kó mẹ́ jáde máa lọ fílẹ̀. Aràn mi sí ẹ o. Ohun kẹta tí Ọlọ́run ní ṣe nìyẹn o. Tó wá sá ọ sá fúnra ẹ nìyẹn o, waste time ra nìyẹn.
ṣùgbọ́n kò ní ṣe kíni kò ní sọ ẹ́ mọ́lẹ̀ kò ní di ẹ̀ mọ́lẹ̀ jẹ́ n parí mẹ́sẹ̀jì báyìí pẹ̀lú promise of God tó jẹ́ correct original divine promise pẹ̀lú covenant of God tó dájú ìwọ gbọ́n dẹ̀ seek for training onímọ̀ o ṣe research o tún bẹ̀rẹ̀ pẹ̀lú good foundation bọ̀ kò wá rí bó o ṣe lérò ìwọ kọ́ ló máa kọ́ rí bẹ́ẹ̀ sí o ó ti rí bẹ́ẹ̀ sí àìmọye àwọn ènìyàn ni a fi rán mi sí ẹ pé o ò gbọ́dọ̀ sá torí pé kò ní di ẹ mọ́lẹ̀ o English teacher sọ pé there are wilderness on your way to promised land which you cannot avoid if you must get to that promised land àwọn agijù ń bẹ lọ́nà tèmi yóò bá pàdé máa sinmi lọ àwọn agijù kan wà lọ́nà tẹ́ pé mi ò lè àfi tí n bá fẹ́ dé ilẹ̀ ìlérí yẹn àwọn agídí yẹn tí yẹn bá pàdé lèyàn á fẹ́ sá o gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run lò láti wà ní kíláàsì ní sáà yìí ìwé aláwòye mi jẹ́ mi parí ẹ̀ ó ní ó ṣe mí rí ní ògbódì yẹn fèrè àwòdì sá o divine call nínú ẹ̀kọ́ Christian leadership 1 ní ilé ẹ̀kọ́ bíbélì sí wa ń bí ọ̀nà 5 lèyàn nígbà di aṣíwájú nípa ti ẹ̀mí the best one ó ní divine calling ẹni tọ́lọ́ ń pè divine calling tí ò rọ́yàn sí tó jẹ́ pé òun àtọ́lọ́ ni gẹ́gẹ́ bí ẹni pé Kọ́ríńtì kínní chapter 14 verse 8 ó ní bí ohun ìpè kò bá dájú ta ni yóò múra fún ogun divine call wà ohun ìpè Ọlọ́run dájú fún mi Abrahamu sáré méjì èmi tó ń bẹ sọ̀rọ̀ yìí tó wà kíláàsì Father Benjamin àìmọye ìgbà ni mo sá o bí ìbá sọ̀rọ̀ tó mú mi dúró òní àfiníkin dúró class láti sọ fún ẹ̀kọ́ ẹ la ojú ẹ sí kó o má bàa sá tó pé tó bá sá kò nídìí ẹ o ṣé ti Neco Textile Company ìlú péjú industrial estate tí ò sí mọ́ ṣé tí mo sá lọ ní kí n sọ ni àbí ti bọ́ọ̀bù tí mo fẹ́ rà ní yàrá nígbà kan bọ́ọ̀bù gílóòbù ẹ̀ka péré tí mo torí lọ sí kan tó yẹ pé mọ́tò òforísọrí àforísọ pé àti dírẹ́fà àti kọ̀nọ́tọ̀ tó yẹ jẹ́ pé mo ṣe nínú ọ̀run àmọ́ bí ta parí ẹ̀ sí kábíyèsí ọlọ àbí ti 2015 tí o ti pẹ́ tí mo lọ gba instrument ọ̀kadà nítorí àti tẹ́kì àwọn ọmọ tèmi pé mo etí mo kóra ebi àbí kí n má lè fún ọmọ ní nítorí fẹ́ kábíyèsí ọ̀rọ̀ sí yẹn ní kí n sọ ni àbí ìlú ìlú mo ní ìyàwó mi a máa fi ìlú Ògìjò bẹ́ẹ̀sì ilẹ̀ ibi tọ́lọ̀ ń pè mí ní bẹ́ẹ̀sì mi yìí a máa fi ilẹ̀ à ń lọ sí ìlú Ìlérò oníkúlódé àwọn ilé ìtọ́jú wọn wà specialize ẹran ọ̀gbẹ́ iyán oúnjẹ wọn ni lọ́wọ́ wọn lè tẹ́wọ́ gba ọ̀rọ̀ àti àdúrà ṣùgbọ́n Ògìjò yìí ó dàbí ni pé wọ́n náà wọn ni Ọlọ́run ní tó bá lọ kò nílé ẹ mọ́lẹ̀ ká ní mo lọ náà tí ì ṣe pé ó bá mi pàdé ó ṣí mi ní ojú ó ṣí mi níyè pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ àjẹpọ̀lù ẹ̀ ti out of his or her destiny nìyẹn o àrán mi sí ẹ̀yìn tó wà ní kíláàsì báyìí yẹn parí ẹ̀ báyìí o adúró má ṣe lọ́gàá o ìwé aláwọ̀ yìí ló sọ bẹ́ẹ̀ tó o bá ti sá tó dúró torí pé òun ò ní díẹ̀ mọ́lẹ̀ ìwé bíbélì Tẹsalóníkà kínní chapter 5 verse 24 ó máa padà ṣe ẹmọ ẹ̀rọ kí ló sọ bẹ́ẹ̀ ó ní olódodo lẹni tí ó pè yín tí yóò sì ṣe faithful is he that calleth thee and will do it má jẹ́ ẹ̀mú ẹ̀ ìlérí ẹ̀ ṣọlọ́run ó máa múṣẹ́ ìwọ má sá ìwọ dúró ẹni tó sá kìí ṣẹ́gun àṣẹ́gun kìí sá o jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ kí n lọ gbàdọ̀ má lọ bí ó ṣe street nílé yìí o what God will not do ohun tí Ọlọ́run kò ní ṣe ilé yìí akẹ́kọ̀ọ́ lára Father Abraham Genesis 12:10 àti Genesis chapter 20 verse 1 táàyè bá wà ẹ ṣe àmì ẹ̀mí iyèméjì procrastination spirit tó mú ẹ sọ ìfojúsùn àti góòlù ẹnu láyé nítorí pé orí bó ti lérò mo kéde ẹ̀ he that sent me Ọlọ́run máa sọ fún wọn kó yà wọ́n lórúkọ Jésù finally ìgbàgbọ́ la fi ń ra ọjà ìyanu yes or no capital yes ni o ìgbàgbọ́ ẹ̀yin tó ráyè sàmì yìí he that sent me Ọlọ́run máa sọ fún wọn abùsí lórúkọ Jésù ìgbàgbọ́ ẹ̀ nínú iṣẹ́ nínú ọ̀nà tó yàn láàyò nínú ọkọ ìyàwó tó fẹ́ yìí nínú iṣẹ́ ránṣẹ́ nínú tó dáwọ́lé yìí lórúkọ Jésù ó máa pè ẹ́ àmín bí Ọlọ́run bá bùkún fún ẹ nípasẹ̀ mẹ́sẹ̀jì yìí ìwọ náà jẹ́ ìbùkún fẹ́lòmíràn ẹ sọ fẹ́lòmíràn ẹ wá ṣe kíní kan fún wa ẹ lọ sí tẹlifíṣàn wa Masakomo TV lórí YouTube ẹ subscribe àwọn mẹ́sẹ̀jì wa wọ́n pọ̀ mẹ́ God bless you sir God bless you ma ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà kò lè ṣe tiẹ̀ kò lè ṣe tèmi náà tì ó ń ta fi ràn wá nìyẹn o àdẹ̀kù ọmọ ẹ̀ṣẹ̀ Apostolic 6:4 celebration continue special message yìí di àsìkò tó máa sọ pé ó tó àfi ń gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ àti àdúrà tó ń ṣe ọdún 23 years iṣẹ́ ìránṣẹ́ teaching and praying ministry ABA Ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masakomo láti orí òkè Masakomo tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjò ní ògo fún Ọlọ́run tó pè ìránṣẹ́ Ọlọ́run 17-18-19 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yípadà 005-605-5062 tàbí 0803-274-6913 Jésù Ọlọ́run Masakomo ayé ló wà.